mi ṣèrà o. Ó sọdún ọdún yìí ó sì ẹsẹ̀ mi. Ẹ̀mí àárí bí oyin. Wọ́n darúgbó ọjọ́ wọn dàgbà oyè oye. Àṣẹ apẹ́lẹ́nu ẹ̀kan ìkéṣe. Àwọn ọdún àjọ nígbà tí ẹ o. Ó fọmọdé joyè ó ṣe àfàgbà ló. Ìgbà ẹ wù wáyé. Àbí ọ̀rẹ́ bí lè san àbẹ́kẹ̀ sán. Bó bá san lè san àwọn àwọn ọpọlọ débí ìrù. Ọní máa sọ̀tá ìbí ló máa jẹ́. Mọ̀mọ́ bínú ọmọ pọ̀ lẹ́yìn rẹ̀. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ kọ̀ o. Bàbá fọwọ́ kàn gbádé ọwọ́ kàn gbé dọ̀rọ̀ níyàn. Ó fọwọ́ kàn gbàgede ewu. Ètí ìdókèsí mi rí ewu ṣẹ́gi pa o. Adé máa ń ṣe kò rí. Bọ́ǹkì náà wá. Ìkò dúdú abiyọkùn lọ́rùn. Ọmọ orídà kan tẹ́lẹ̀ pẹ̀lú. Orídà kan gbọ́ pọ̀ mọ́.